Àjọkẹ́ adé ó mọ̀mọ́ pọ́ndún Olúwakẹ́mi tí ń sọjọ́ bí lónìí Mama Felix mo ló kú ọdún ó sì kú àṣeyẹ Tèmídayọ̀ dákun mọ́ dágọ́ jọgọjọ ní ọdún ẹ̀ lóde ìwọ ò máa ní rẹ̀lẹ̀ ó ní rẹ̀lẹ̀ ọmọ ọ̀gá ni àrídùnnú rẹ̀ ò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́ Àjọkẹ́ ó mo gbé òkú ọdún tuntun òkú ìgbà tuntun òkú àrà ọ̀tun ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe àjíǹde ara yóò mọ jẹ́ ara rẹ yóò sì mọ́lẹ̀ ní lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mo ló gbó bí olúgbógbó tí ń gbó Àjọkẹ́ ó wàá gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé ikú òjijì ó wá nípa ọ́ ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe iṣẹ́ rẹ̀ ò wá ní dojúrú wàá mọ̀ ríṣe ni àìsàn wá ní kán ọ Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú ìwọ ò wá ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíràn jẹ́ wàá dàgbà wàdógbó nílé ayé wàá bẹ́gbẹ́ pé wàá lálùyọ ni àjòlúwa wàá kéré òkú délé ò ní parẹ́ ṣáájú bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé ńlá ṣe lè Èdùmàrè ọba ìlọ́wọ́ adélé àwọn bàbá rẹ̀ Tèmídayọ̀ járelé o Àjọkẹ́ dákun jẹ́ ń bá wọn dénú gàdé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni mẹ́bí mẹ́ẹ̀bẹ́ fọ́kẹ́ kó ní Ìjẹ̀bú ìgbà yìí ní mẹ́gun ọ̀gbọ́ rẹ̀ mọ́ ìwọ lọ máa fẹ́jọ́ Jẹ̀bú tí ń fọkọ rẹ̀ jápé nà bó bá wù Jẹ̀bú àwẹ́ ní tiẹ̀ níwìn ni bó bá wù Jẹ̀bú àwẹ́ ní tiẹ̀ níwìn ni bó bá wù Jẹ̀bú àfẹ́ ní tiẹ̀ tó kù ṣọdún Agẹmọ ńlẹ́ ọmọ adúrún mádé ọmọ adúrún mọ́kò pẹ́ di ìyẹn jẹ mẹ́bí wọ́n lọ́mọ aládìyẹ òkùnkùn mọ̀gà ọmọ adìyẹ bá lókun ó mélèlè ara òrókun bẹ́ẹ̀ ni ara òrà adìyẹ ọmọ òsè ni ọ̀yọ̀yọ̀ ń yọ ọ̀yọ̀yọ̀ bá dákun mọ́yọ̀ ohun tí ń ṣe ni òkú lè pa ni nílé bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ mẹ́bí wọ́n lọ́mọ àṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí ó rọ̀kùn rírí bí ogun bí ọkàn ń bẹ ńlé ọgbọ̀n alẹ́ ń bẹ ń ta mẹ́bí wọ́n lọ́mọ onígbó mamadé o ọmọ onígbò mama wọ̀ àjòjì tó bá wọ igbóòrò yóò sì dẹni ẹ̀bọra àjòjì tó bá wọ igbóòrò yóò sì dẹni àtẹ̀mọ́lẹ̀ mẹ́bí wọ́n lọ́mọ ẹ̀yìn kùlé lọ́ta wá inú ilé la ṣe ní ń gbé ọmọ òsè ni ọ̀yọ̀yọ̀ ń yọ ọ̀yọ̀yọ̀ bá dákun mọ́yọ̀ ohun tí ń ṣe ni òkú lè pa ni nílé bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ mẹ́bí wọ́n lọ́mọ alágẹmọ mẹ́rìndínlógún kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó ọkùnrin Ìjẹ̀bú owó gbogbo Ìjẹ̀bú tí mọ̀mọ́ ni wọ́n ń lówó lọ́wọ́ o ńlẹ́ ọmọ Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà ṣáni ṣẹlẹ̀ àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni Àjọkẹ́ mo ló kú ọdún Olúwakẹ́mi mo ló sì kú àṣeyẹ Tèmídayọ̀ ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba ǹjẹ́ tán bá ní ìta ní nǹkan ewì kí ọlá tẹ̀kan mọ̀ pé Adésínà lèmi jẹ́ Habibulahi tara ẹ̀fẹ́ Àkànní Akéwì àgbáyé lórúkọ tèmi.